Ogun abẹ́lé orí kọkànléláàádọ́rin. Èyí ni ọ̀nà tí Ojukwu gbà sá lọ kúrò ní Biafra. Àwọn ará Madonna kò mọ̀gbà tí Jagunlabi sá lọ. Emeka Odumegwu Ojukwu, olórí ìjọba Biafra lásìkò ogun abẹ́lé, ọkùnrin onírùngbọ̀n yàwùrì tójú ẹ̀ ń fi gbogbo ìgbà pọ́n kankan. Madonna ni ọkùnrin náà ń gbé látìgbà tí ogun ti fa ìlú Umuahia ya bí aṣọ. Ìlú Umuahia nílé ìjọba wà tẹ́lẹ̀, ìyẹn látìgbà tí wọ́n ti lé wọn lẹ́nugun pẹ̀lú Òwèrè. Ṣùgbọ́n lásìkò tí ogun ya wọ ìlú Umuahia yìí tó sì gbó túútú, Ojukwu àtàwọn ẹmẹ̀wà ẹ̀ tí wọ́n jọ ń ṣèjọba wọ́n rìn jìnnà sínú igbó lọ́hùn-ún, wọ́n sì dúró sílùú kan tí wọ́n ń pè ní Madonna. Ibẹ̀ ló ti ń ṣèjọba, ibẹ̀ náà ló sì ń gbé, tó sì kó àwọn sọ́jà atamátàsé àtàwọn adìgbòlùjà lóríṣiríṣi sítòsí ara ẹ̀. A kì í bá a mọ̀ níjọ́ tógun bá ká ọmọ ọkùnrin mọ́ ibi tí ò dáa. Kódà nígbà táwọn ọmọ ogun Biafra tún gba ìlú Òwèrè padà, Ojukwu ní kí àwọn má tíì kúrò ní Madonna, kí àwọn jẹ́ kí ohun gbogbo rọlẹ̀, kí àwọn sì fojú rí i pé àwọn ti ṣẹ́gun Nàìjíríà kí àwọn tó kúrò nílùú tó farasin dáadáa náà. Ṣùgbọ́n nígbà táwọn ọmọ ogun kọmáńdó tún bẹ̀rẹ̀ ìjà ìwẹ̀yìn wọn, tí wọ́n ń ṣẹ́gun lọ́tún tí wọ́n ń ṣẹ́gun lósì, tí ariwo sì bá wọn ní Madonna pé àwọn ọmọ ogun náà ti dé ìtòsí o, wọn kò ju bíi máìlì 17 péré lọ mọ́. Ìyẹn ní ọjọ́ 9 oṣù kínní ọdún 1970. Ojukwu pàápàá mọ̀ lọ́kùn ara ẹ̀ pé ilẹ̀ ti fẹ́ mọ́ olóró sí gbangba. Ibi tí afẹ́fẹ́ sì ń fẹ́ lọ yìí, àfi kó má ká ìyẹ́ tó ń bẹ nífùrọ̀ adìyẹ o. Lójúkú bá rokiní ọ̀hún wúrúwúrú. Ó yá forí ẹ̀ tì síbi pé májá masálà mọ akínkanjú lógun. Akínkanjú tó bá mọ ìjà tí kò mọ ìgbà téèyàn ń sá, irú wọn máa ń bá ogun tí kò tó nǹkan lọ ni. Ojukwu mọ̀ pé òun mọ ìjà, ṣùgbọ́n nígbà tógun ti fẹ́ débi tó wà, ó mọ̀ pé kò sóhun tó tún yẹ kí òun ṣe ju kí òun mọ ìsálọ, kí òun tètè sá kó tó di pé ogun náà ká òun mọ́ ibi tí ò dáa. Nítorí bí ogun bá ká òun mọ́ Madonna, onílérelé nìyẹn o, ṣáìgòbé bí ọ̀rọ̀ àwọn Haúsá. Ṣé ní kùtùkùtù òwúrọ̀ ni wọ́n ti gbọ́ tẹ́lẹ̀ pé àwọn ọmọ ogun Ọbásanjọ́ ti wà lọ́nà Òwèrè. Wọ́n ti gbéra, ojú ọ̀nà Abá sí Òwèrè ni wọ́n wà. Bí wọ́n sì ti ń lọ náà, pẹ̀lú eré lẹ́lẹ́ni àti ìbọn àyìnmádáwọ́ dúró. Olórí àwọn akọ̀wé ìjọba ẹ̀ pàápàá, ọ̀gbẹ́ni N.U. Akpan náà ti gbọ́ ohun tó ń lọ. Òun ti pe àwọn olórí ogun tí wọ́n wà lójú ìjà. Ó fẹ́ mọ bí kinní ọ̀hún ti rí gan-an. Ó pe ọ̀gágun Kálù tó ṣáájú àwọn ajagun Biafra. Ìyẹn sì sọ fún un pé ojú ogun lòun wà tóun ti ń sọ̀rọ̀ o. Ṣùgbọ́n apá àwọn kò ká ohun tó ń ṣẹlẹ̀ mọ́ o. Àwọn ọmọ ogun Biafra kò sì dúró sójú ìjà mọ́. Kálukú ń sá lọ ni o. Ó ní ogun lè débi pé níṣe ni àwọn míì ń bọ́ ẹ̀wù wọn sọnù, tí wọ́n ń kira wọn mọ́ inú ẹrẹ̀fọ̀, tí wọn yóò wá jáde síta bí aráàlú tí kò ṣe sọ́jà rí, tí wọn yóò sì máa pariwo pé àwọn kì í ṣe Ìgbò nígbà tí wọ́n bá rí àwọn ọmọ ogun kọmáńdó tí wọ́n bá yọ lọ́ọ̀kán tí iná ìbọn ń ṣẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ látọwọ́ wọn. Kálù yìí ló sọ fún Akpan tí ṣe olórí àwọn akọ̀wé ìjọba Biafra pé kó tètè bá àwọn lọ sọ́dọ̀ Ojukwu. Gbogbo àwọn làwọn ń bẹ̀bẹ̀. Bó bá jẹ́ lóòótọ́ ni Ojukwu ní ìbọn, tàbí tó bá jẹ́ lóòótọ́ ló kó àwọn ọmọ ogun kan síbì kan, tàbí tó ní machine gun, tàbí àwọn mọ́tò àyìnbọn tún bọyìn, tàbí àwọn mọ́tò àyìnbọn sáré, àtàwọn mọ́tò akọ́tàmì náà, àsìkò yìí ni kó kó gbogbo ẹ̀ síta. Nítorí níbi tógun dé yìí, bí àwọn kinní náà kò bá bọ́ síta, kò lè pé ọjọ́ 7 tí gbogbo Biafra yóò fi ṣubú pátá o. Kálù sọ fún Akpan pé tí ẹnikẹ́ni bá sọ ohun kan tó yàtọ̀ sí èyí tí òun wí, àṣepé tọ̀hún ọ̀tá ìlú, ọ̀tá Biafra, ọ̀tá Ọlọ́run sì ni. Nítorí ojú ogun lòun wà tí òun ti ń sọ̀rọ̀ yìí o, òun sì ń fojú ara òun rí ohun tó ń lọ. Kì í ṣe pé ẹnìkan ló sọ fóun, bẹ́ẹ̀ ni kò sì sí ẹlòmíràn tó rí ọ̀rọ̀ náà ju òun lọ, nítorí òun ni ọ̀gá àwọn sọ́jà gbogbo tó ń jagun. Ó ní kí akọ̀wé ìjọba yìí tètè lọ sọ fún ọ̀gá àwọn, ìyẹn Ojukwu, kó ṣàlàyé fún un pé òun Kálù lòun ń sọ̀rọ̀ o, iná ti jó dórí kókó o. Nígbà tí Kálù ń múra láti lọ bá Ojukwu, olórí àwọn ọ̀gá ológun Biafra gbogbo,
ọ̀gágun àgbà Effiong tún pe akọ̀wé ìjọba yìí kan náà. Òun náà ṣàlàyé fún un pé ọ̀gá àwọn sọ́jà pátápátá ọ̀gágun Madiebo ti pe òun o. Ó sì ti ṣàlàyé fóun pé níbi tí ọ̀rọ̀ ogun dé dúró báyìí apá àwọn sọ́jà kò ká mọ́ o. Akọ̀wé ìjọba náà ṣáà sọ pé nígbà tọ́rọ̀ ti dà báyìí kí Effiong kúkú jẹ́ kí àwọn jọ lọ sọ́dọ̀ Ojukwu kí àwọn lọ ṣàlàyé ọ̀rọ̀ náà fún un, nítorí pé ó dàbí pé ogun ti dé, ìyà kò tó ìyà, asàdá fún kún, ikún sáwọgbó, àdá tún jùnù, ohun gbogbo wá fẹ́ já sílùú òkodoro. Nítorí kò sẹ́ni tí rí ojú Ojukwu lọ́sàn-án àfi lóru. Aago 7 alẹ́ ni akọ̀wé ìjọba yìí gbéra. Ó ń lọ sí Mandona. Ó fẹ́ lọ pàdé Effiong tí í ṣe olórí àwọn ọ̀gá ológun gbogbo pátá. Ó fẹ́ kí wọ́n jọ sọ fún Ojukwu pé bó bá jẹ́ lóòótọ́ ni ìlérí tó ń ṣe pé àwọn ọmọ ogun wà níbì kan kó kó wọn jáde wá yìí, bí kò bá sì sẹ́nìkan níbì kan tó ṣe pé ẹnu dídùn lásán ni, kó jẹ́ káwọn mọ̀, kí kálukú tètè mọ bí yóò ti ṣe ọ̀rọ̀ ara ẹ̀ sí o. Ṣùgbọ́n ọ̀nà ni Akpan, olórí àwọn akọ̀wé ìjọba Biafra, ti pàdé Ojukwu. Ojukwu fúnra ẹ̀ pẹ̀lú èrò rẹpẹtẹ àti mọ́tò bí ogún tẹ̀lé ara wọn. Wọ́n ń lọ sílùú Òwèrè. Bí 20 máìlì ló sì kù kí wọ́n dé Òwèrè nígbà tí ọ̀gbẹ́ni Akpan pàdé wọn. Lòun náà bá yí padà, ó tẹ̀lé wọn. Ó ní kí òun kúkú bá wọn dé Òwèrè kí òun sì ṣàlàyé ohun gbogbo tóun ti gbọ́ fún wọn. Nígbà tọkùnrin náà rí Ojukwu lówèrè, ó sáré pè sẹ́yìn, ó sì ṣàlàyé ohun táwọn olórí ológun gbogbo ti sọ fún un, àti pé òun retí Effiong ni òun ló yẹ kí àwọn jọ wá. Ojukwu gbọ́ ọ̀rọ̀ náà, ó ṣe bí aláìgbọ́, tàbí bí ẹni pé ọ̀rọ̀ náà kò ká lára tó bẹ́ẹ̀, tàbí pé ọ̀rọ̀ náà kò le tó bẹ́ẹ̀ yẹn, àti pé bóun ti wá sílùú Òwèrè ohun gbogbo lòun wá yanjú. Ló bá sọ fún Akpan pé kó pe àwọn ìgbìmọ̀ apàṣẹ ìlú tí wọ́n ń bá Biafra ṣiṣẹ́, àwọn tí wọ́n ń gbé Òwèrè nínú wọn, pé kí wọ́n máa bọ̀ fún ìpàdé pàtàkì kan. Inú Akpan dùn, ó rò pé níbẹ̀ ni ọ̀rọ̀ náà yóò ti yanjú. Nígbà tó di òru níbi aago 12, ẹsẹ̀ àwọn tí wọ́n pè sípàdé náà pé Ọ̀pàrà wà níbẹ̀, Mbánefò wà níbẹ̀, bẹ́ẹ̀ sì ni Pius Okigbo. Gbogbo wọn ló ń fẹ́ mọ ohun tí Ojukwu pè wọ́n sí àti ìdí tí pàdé náà fi jẹ́ òru bẹ́ẹ̀ yẹn. Ojukwu ṣàlàyé pé nǹkan ti dàrú mọ́ àwọn sọ́jà lọ́wọ́ o. Kò sí ohun kan tó ṣe pàtàkì báyìí ju kí àwọn tí àwọn jẹ́ olórí Biafra yẹra díẹ̀ láàrin ìlú lọ, kí wọ́n sá lọ síbì kan, kí wọ́n sì máa ti ibi tí wọ́n bá sá lọ wá àlàáfíà àti bí Biafra yóò ṣe ṣẹ́gun. Olórí Biafra wo ló wáá fẹ́ sá síbì kan tí yóò máa ti ibẹ̀ wá àlàáfíà? Ìyẹn làwọn ọmọ ìgbìmọ̀ yìí kò tíì mọ̀. Àfi akọ̀wé ìjọba Akpan yìí ló la ọ̀rọ̀ mọ́lẹ̀ pé ṣé olórí Biafra fúnra ẹ̀ ni yóò yẹra ni àbí báwo? Ojukwu fúnra ẹ̀ kò lè sọ̀rọ̀. Ṣé bí ọ̀rọ̀ bá ọlọ́gbọ́n lójijì yóò dàbí òmùgọ̀? Níbi tí ọ̀rọ̀ sì dé dúró yìí, ààyè ọ̀gá àti ọmọọṣẹ́ kan kò sí mọ́. Oníkálukú lókù tó fẹ́ jà fún ẹ̀mí ara ẹ̀ ó jàre. Níbi tí wọ́n sọ̀rọ̀ dé nìyẹn tíyàwó Ojukwu fi gbé mọ́tò kan dé. Òun sáré dé jọ̀nàjọ̀nà, ó sì pe Ojukwu síta. Níbẹ̀ ló ti ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹjọ́ wo ló tún bá àwọn èèyàn yẹn rò níbi tó wà yẹn, kó tètè jẹ́ káwọn máa lọ jàre. Àbí ó fẹ́ káwọn ọmọ ogun Nàìjíríà wá ká àwọn ọmọ bí kí wọ́n sì mú àwọn kí wọ́n kun àwọn bí ẹran ni. Àwọn kan nínú àwọn tí wọ́n wà nípàdé tí wọ́n súnmọ́ ibi ilẹ̀kùn ń gbọ́ tójúkwu ń fi ìyàwó ẹ̀ lọ́kàn balẹ̀ pé kò sí bàbá ẹni tó lè dá òun dúró níbi tóun ti dé yìí mọ́. Bí wọ́n bá fẹ́ lọ kí wọ́n máa lọ, bí wọn ò bá sì lọ kí wọ́n fi òun sílẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá gbìyànjú láti dá òun dúró, òun yóò rán sọ́run káwọn ọmọ ogun Nàìjíríà pàápàá tó dé. Ṣùgbọ́n bí Ojukwu ti wọlé ló ṣojú fúrú, ó sì tún ń béèrè lọ́wọ́ àwọn àgbàlagbà tí wọ́n jókòó pé àbí ẹlòmíràn wà tó lè lọ wá àlàáfíà wá fún Biafra ní o. Bó bá jẹ́ ẹlòmíì wà, òun ṣetán láti jókòó ní tòun o. Kò sẹ́nìkan tó dá olórí ìjọba àwọn Ìgbò náà lóhùn mọ́. Wọ́n mọ̀ pé ó kàn ń tan àwọn ni. Tipátipá ni àwọn àgbààgbà náà fi dá Ojukwu dúró pé kò dára kó lọ bẹ́ẹ̀ láì bá gbogbo ìlú sọ̀rọ̀. Wọ́n ní bí ọ̀rọ̀ bá rí báyìí, olórí ìlú ń bá àwọn èèyàn ẹ̀ sọ̀rọ̀ tí yóò sì sọ òótọ́ fún wọn ní o. Àwọn àgbàlagbà tí wọ́n wà nípàdé náà sọ pé kì í ṣe nítorí ọjọ́ òní o, nítorí ọjọ́ míì ọjọ́ ọ̀la ni. Ojukwu ní òun ò lè sọ òótọ́ kankan fún wọn. Òun kò lè sọ ju pé òun wá àlàáfíà ìlú lọ fún àwọn aráàlú lọ. Ó ní kí wọ́n máa lọ ní tiwọn, òun yóò mọ ọ̀rọ̀ tí òun yóò sọ fún àwọn èèyàn òun. Ohun tó fà á nìyí tí Ojukwu fi sọ ọ̀rọ̀ dídùn oríṣiríṣi ránṣẹ́ tó sì sọ ọ́ sínú ẹ̀rọ gbohùngbohùn tí inú àwọn ọmọ Biafra tí wọ́n sì gbọ́ kinní náà ń dùn pé àwọn ti fẹ́ ṣẹ́gun, tí àwọn ò sì mọ̀ pé
Ojukwu tó ń sọ̀rọ̀ lórí rédíò nì ti fẹsẹ̀fẹ ó ti na pápá bora. Ìró àrá tó ń sán làwọn ń gbọ́, ojú ẹnikẹ́ni wọn ò tó olúkòso. Ojukwu ti sá lọ dandan, àwọn kan ń gbọ́ ohùn rẹ̀ lórí rédíò lásán ni. Níbi ìpàdé tí wọ́n ṣe yìí, Ojukwu sọ fún àwọn àgbààgbà náà pé òun yóò rí i dájú pé àwọn ọmọ ogun kọmáńdó kò gba ìlú Òwèrè. Gbogbo ohun tó bá gbà làwọn yóò fún un. Òun yóò kó àwọn ọmọ ogun kan tó kù lọ́wọ́ òun jáde. Òun yóò sì kó àwọn ọta ìbọn àti ohun èlò ogun gbogbo tí òun ní nípamọ́ fún wọn. Ó ní kí gbogbo àwọn àgbààgbà náà máa sá lọ kúrò lówèrè, nítorí níbẹ̀ ni wọn yóò wà tí òun yóò fi mú àlàáfíà wá bá wọn. Ojukwu kò sọ fún wọn, ó sì ti mọ̀. Ó ti mọ̀ pé àwọn ọmọ ogun kọmáńdó ti dé sílùú Òwèrè ní gbogbo ìgbà tí òun fi ń dánu yìí. Nítorí àwọn tí wọ́n wà lójú ogun lọ́hùn ti sọ fún un lásìkò tí ìpàdé náà ń lọ lọ́wọ́ pé máìlì 3 péré ló kù kí àwọn ọmọ ogun kọmáńdó wọ Òwèrè o, àti pé wọ́n ti ń yìnbọn gidigidi sí ìlú náà. Àwọn tí àwọn jẹ́ olórí ogun sì ti ń sá lọ kúrò níbẹ̀, nítorí kò sí ọmọ ogun Biafra kan tó dúró mọ́ rárá o. Nígbà tí Ojukwu ti sọ̀rọ̀ tó fẹ́ sọ tán, ó ní kí àwọn èèyàn òun di gbogbo ẹrù òun. Kálukú sì ti ń múra pẹ̀lú àwọn tí wọ́n fẹ́ tẹ̀lé. Láàrin òru yìí náà ni o, Ojukwu ti múra láti sá lọ. Wọ́n wá to àwọn mọ́tò ẹ̀ kalẹ̀. Gbogbo àwọn olórí ìjọba àti ọ̀gá sọ́jà tí wọ́n máa ń tẹ̀lé ni wọ́n dúró tí àwọn náà gbé mọ́tò tiwọn. Àwọn onímaṣíìnì tí wọ́n máa ń fi maṣíìnì wọn dára nìkan ni wọn kò sí níbẹ̀ láàrin òru yìí. Ṣùgbọ́n bí èèyàn bá ti rí, yóò ti mọ̀ pé olórí ìjọba Biafra ló ń lọ. Wọ́n tò tẹ̀lé ara wọn. Ojukwu sì yọ owó ńlá lápò ẹ̀, ìyẹn owó Biafra. Ó bẹ̀rẹ̀ sí í há fún àwọn sọ́jà àti àwọn òṣìṣẹ́ tí wọ́n bá a ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ló ń rẹ́rìn sí wọn. Ṣùgbọ́n àwọn wọ̀nyí kò lè rẹ́rìn, nítorí wọ́n mọ̀ pé owó Biafra tí Ojukwu ń fún àwọn kò ní ṣe é ná níbikíbi, àti pé wọ́n mọ̀ pé ọ̀gá àwọn náà ń sá lọ ni. Ó sì ti fi àwọn sílẹ̀ kí àwọn ọmọ ogun kọmáńdó máa dúnbú àwọn bí ẹran ni. Ibi tí wọ́n bá lè pa àwọn dé ni. Ìyẹn ni òṣìṣẹ́ ni tó rẹ́rìn padà sí Ojukwu nínú àwọn tí wọ́n bá a ṣiṣẹ́. Nígbà ìṣá, Ojukwu kó sí mọ́tò, ìyẹn Mercedes funfun kan báyìí, ó sì wọ inú ẹ̀ lọ. VIG1 ní nọ́mbà Mercedes Ojukwu. Bẹ́ẹ̀ ni àwọn mọ́tò tí máa ṣáájú bí ààrẹ bá rìn lọ wà níwájú, àwọn tó kù sì ń tẹ̀lé. Òkun ṣú bírímù bírímù. Wọ́n sì ti pàṣẹ pé kò sẹ́nìkan tó gbọ́dọ̀ tanná o. Iná kékeré ní mọ́tò tó wà níwájú yóò tàn. Àwọn tẹ̀yìn ẹ̀ náà yóò sì tan iná kéékèèké bí ìgbà pé máṣíìnì lásán ló ń lọ. Ẹni tó bá sì ń wò wọ́n bọ̀ láti ọ̀kan kò ní mọ̀ pé mọ́tò ni. Ohun tí àwọn tí wọ́n tún wà lẹ́yìn wọn kò mọ̀ ni pé àwọn mọ́tò náà kò rìn jìnnà rárá tí wọ́n fi dúró. Nígbà náà ni Ojukwu sì ti sábọ́ sílẹ̀ nínú mọ́tò tí òun wà, ìyẹn mọ́tò ti ẹ̀gbọ́n. Ó fi àwọn ẹmẹ̀wà ẹ̀ sínú ẹ̀ níbẹ̀. Ó yọ pọ́rọ́, ó bọ́ sínú mọ́tò pijó míì lẹ́yìn lọ́hùn-ún. Àwọn èèyàn kò sì mọ̀gbà tó yí padà sínú mọ́tò tí kìí ṣe tirẹ̀ mọ́. Ìdí tó fi ṣe bẹ́ẹ̀ náà ni pé bí ogun bá ká wọn mọ́ ọ̀nà, òun yóò ti lọ, nítorí mọ́tò ẹ̀ ní àwọn tí wọ́n bá mú wọn yóò máa lé kiri láti mú ẹni tó múra bíi tiẹ̀ tó wà níbẹ̀. Wọn ò ní mọ̀ pé kì í ṣe òun Ojukwu. Bí wọ́n ti ń lọ láàrin òru náà ni wọ́n ń dúró. Wọn kò lè rìn tààrà, nítorí Ojukwu ní àwọn tí wọ́n máa ń fún wọn nírò ibi tí àwọn ọmọ ogun kọmáńdó ń gbà bọ̀ àti ibi tí wọ́n dé dúró. Àwọn yìí pàápàá máa ń gbúròó ìbọn lọ́nà. Bí wọ́n bá sì ti gbúròó ìbọn kan ni wọn yóò mọ ibi tí àwọn ọmọ ogun náà wà tàbí ọ̀nà tí wọ́n ń bá lọ. Nídìí èyí, bí wọ́n bá ti gbúròó àwọn ọmọ ogun kọmáńdó yìí níbìkan, wọn yóò yá ayé padà ní ọ̀nà ibẹ̀, wọn yóò bá ibòmíì lọ. Ibi pápá ọkọ̀ òfurufú Uli ni wọ́n ní àwọn ń lọ, ṣùgbọ́n ọ̀nà Uga ni wọ́n gbà. Kò sì sẹ́ni tó lè sọ pàtó ibi tí wọ́n ń lọ mọ́ nínú àwọn tí wọ́n jọ ń rìn, nítorí bí wọ́n ti ń yí padà níbí ni wọ́n ń yí padà lọ́hùn-ún, tí wọ́n ń sáré sọ́tún tí wọ́n ń sáré sósì. Ọ̀rọ̀ náà sì ti di ti ẹṣin tí kìí kọ eré àsárelé. Kálukú ti mọ̀ wáyé pé àwọn ń sá lọ ní báyìí. Ọ̀nà ọ̀run ò sì jìnnà bí àwọn ò bá fètò sí i. Nígbà tó yá, kò sẹ́ni tó tilẹ̀ gbúròó Ojukwu mọ́. Bẹ́ẹ̀ ni wọn kò mọ inú mọ́tò tó wà gan. Oníkálukú ṣáà ń fọkàn gbàdúrà kí Ọlọ́run kó àwọn yọ ni. Ariwo ni yóò pọ̀, ẹlẹ́dẹ̀ yóò dọ́yọ̀. Lẹ́yìn ìrìn kiri láàrin òru, Ojukwu àti àwọn èèyàn ẹ̀ dé ibì kan tí wọ́n ti fi ẹropléènì tó fẹ́ gbé wọn pamọ́ sí. Ẹropléènì tí wọ́n fi ń kó ẹrù ni. Ìjókòó ẹyọ 4 péré ló wà níbẹ̀. Ojukwu jókòó lórí ọ̀kan. Ọ̀rẹ́ òyìnbó kan tí wọ́n jọ fẹ́ lọ jókòó lórí èkejì. Michael Ọ̀pálá jókòó lórí ẹ̀kẹta. Akọ̀wé ìjọba àti olórí àwọn sọ́jà rẹ̀ sì pín ìjókòó 4 láàrin ara wọn. Gbogbo àwọn èrò tó kù jókòó sílẹ̀ ilẹ̀ pátá.
ilẹ̀ ẹlẹ̀ náà ni wọ́n sì wà títí tí aeroplane náà fi gbéra tó sì rin ìrìn wákàtí 5 lójú òfurufú kó tó balẹ̀. nínú báràkì àwọn sọ́jà kan ni aeroplane náà balẹ̀ sí, báràkì àwọn sọ́jà ní ìlú Abidjan, ìyẹn ní Ivory Coast ọjọ́ náà. nígbà tí aeroplane náà balẹ̀ ní ọkàn Ojukwu pàápàá tó balẹ̀, nígbà náà ló sì wo òkè yànyàn tó sọ pé òun ti já àjàbọ́. nígbà náà ló sì pín àwọn èrò ẹ̀yìn ẹ̀, mọ́tò àwọn ológun ló wá kó gbogbo wọn. báyìí ni Ojukwu lọ àti àwọn ẹbí ẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ kọ̀ọ̀kan wọ́n kúrò ní Biafra, wọ́n bọ́ lọ́wọ́ àwọn ọmọ ogun kọmando. àárọ̀ kùtù níbi aago 6 ìdájí ní ọjọ́ àìkú Sunday ọjọ́ 11 oṣù kínní ọdún 1970 ni Ojukwu àti àwọn èèyàn ẹ̀ gúnlẹ̀ sí ìlú Abidjan. ṣùgbọ́n ogun ò tí ì tán nílé o. àwọn ọmọ Biafra àtàwọn sọ́jà wọn tí wọn kò mọ ohun tó ń lọ sí ń bá ogun náà lọ nílé. bẹ́ẹ̀ làwọn ọmọ ogun kọmando kò dúró, wọ́n mú wọn balẹ̀ níbikíbi tí ọwọ́ bá ti tó wọn ni. ṣùgbọ́n òpin ti dé sí Biafra. àwọn ọmọ Biafra nìkan ni wọn ò tí ì mọ̀, nígbà tó ṣe pé olórí Biafra fúnra ẹ̀ ti sá lọ. Ọláyíwọlá Alága ló ń tú pẹrẹpẹrẹ ìtàn ogun abẹ́lé yìí tó sì ń ṣe àkọsílẹ̀ fún bùdó àgbáyé fún àṣà àtiṣe Yorùbá World Center nínú ọgbà yunifásitì Ìbàdàn. a kú dédé àkókò yìí o.